ANFANI PO NINU BIBO EGBE GEGE BI ATIN SO FUN YIN WOPE NI GELE TI WON BA TI SO FUN EGBE OMO ELEGBE NI E KO LO TOJU EGBE OHUN AKOKO TO KOKO MA MU SE NI WOPE KOKO MO NIPA IRU EGBE TI O JE TI O BA TI MU IRU EGBE ELEYI LO MA TO E SONA LATI LE FUN EGBE NI OHUN TI WON FE KI O MA BA FI EGBE TI E SILE KI O LO MA BO EGBE ELEGBE NITORI PE ENI TI O TOJU EGBE RARA RARA ko yato si eni ti o lo nbo egbe elegbe to fi egbe ti e sile eyi lo ma nfa ti opolopo ma so wu pe mo ti bo egbe mi ri yato mo ti bo egbe ko si mi nkan o change o le ma je egbe ti e no nbo ti o ba je pe egbe elegbe lo nbo o yato si eni ti ko bo egbe rara ni gele ti o ba ti bere si ni bo egbe anfani ti wa ma ri nkan pada fun e nkan ma don moran fun e gbogbo nkan to ti se pelu agidi to ti se tele ti oroju abere sinema ri oju wa abere sinema ri ona ona ma si ona ma la gbogbo re ti won ti de mole awon egbe abere sinni si fun e oro egbe dabi iku ni iku oni jeun eni ko tun pa ni o le toju egbe ko tun rare mo o le toju egbe ki o ma kan ma sanfani fun e o le toju egbe kan ma gbeja e un le se ma ri opolopo to ba ntoju egbe lore kore to nbo eleda e to se ogun kan to ye ko se elomi eni ti o mo pon ba eja o kun le ma binu e ko de ma ri ja awon egbe ija ti wogun o mo npa awon egbe a ma ja fun e ore ti wogun o mo ona pa kan ma ri pe ona ko nla fun mi nkan ko nlo everything are just good on your own way bo se nowo si owo e nto bo se nfa o nja mo e lowo iyen ni wupe o ntoju egbe eyan kun ni toju egbe ki egbe ma sanfani fo ni torun o egbe onikaluku awon ni enikeji e awon ni enikeji awon ran ma je bi oluso fun e atoni sona elomi ani elomi anu sun lala won wa fi ran won ti o ba toju egbe ti o ba sumo won de oni awon ibi kan ti wa sumo awon egbe de to je wupe ti nkan ba fe sele ni ola wa ri sile leni ti o ba ni eni to sumo e ti iwa o da si e to ye ko sa fun awon egbe a fi won ti o ba nlo sibi kan ti jamba ba wa niwaju awon egbe a fara won e ami ara so e bo ba se nsumo awon egbe e to se nbo won si to se nsumo won be lawon na ma sumo e ko si eni ti o ba ntoju egbe ti ko ni ri anfani latara won gbogbo nkan ma lo bo se ko lo koda awon to sumo e gan wa je anfani latara e nitori pe to ba da fun won a tan ba ri pe eni to ba da fun a da fun e o di dodo ki won je ki o da fun eniyan olodumare asanu wa anfani wa ninu ki